It should expose a prophet that is using woman that has killed a lot of people ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá lórí ìkànnì Pavilion TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Ẹ ṣé o, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ sì kú bójú ọjọ́ ṣe rí ní agbègbè tiyín. Lónìí lórí ìkànnì Pavilion TV, Yorùbá bọ̀ wọ́n ní à ń jèkúrú ọ̀rọ̀ kó tán, ẹnìkan tún gbọ́nwọ́ ẹ̀ sáwo. Òun ló dífá fún ohun tá a mú wá fún yín lórí ìkànnì yìí lónìí. Nítorí pé wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ tí gbogbo ènìyàn mọ̀ bí ẹni mowó, wòlíì Ọlọ́run tí gbogbo wa mọ̀, àwọn ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ wípé wòlíì kan máa wà tí Ọlọ́run tú àṣírí rẹ̀ fáwọn, tí gbogbo ènìyàn sì gbọ́dọ̀ gbóhùn sókè láti gbàdúrà gidigidi kí Ọlọ́run túbọ̀ tú àṣírí náà síwájú sí i. Nínú ọ̀rọ̀ wọn tí ẹ̀yin ènìyàn bá ti ń bá wa bọ̀ láti ẹ̀yìn wá tẹ́lẹ̀, ẹ ó ti máa bá wa lọ gbogbo ohun tí à ń mú wá fún yín lórí bó ṣe ń lọ láàrin ìránṣẹ́ Ọlọ́run Prophet Ṣẹ́gun Adébáyọ̀ àti ìránṣẹ́ Ọlọ́run àgbà, ìránṣẹ́ Ọlọ́run gbajúgbajà tí gbogbo wa túmọ̀ bákan náà, tí àwọn méjèèjì tí wọ́n ti máa ń takò ọ̀rọ̀ sọ lórí ẹ̀rọ àgbáyé, àtẹnìkíní àtẹnìkejì. Ìránṣẹ́ Ọlọ́run àgbà, ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí gbogbo wa mọ̀ bí ẹni mowó, òun la mọ̀ wọ́n sí. A mọ̀ Prophet Ṣẹ́gun Adébáyọ̀ dáadáa bí wòlíì tí Ọlọ́run rán ní ìgbà ìkẹyìn yìí, àti Prophet MKO Tibetan. A mọ̀ àwọn náà bí ẹni mowó, a sì mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò ní àsìkò yìí ni. Ṣùgbọ́n gbogbo wa ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí Ọlọ́run fi rán Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Bákan náà, ìránṣẹ́ Ọlọ́run Prophet Ṣẹ́gun Adébáyọ̀ wọ́n fi ìkìlọ̀ ńlá ránṣẹ́ sí bàbá Adeboye, ìránṣẹ́ Ọlọ́run gbogbogbò tí gbogbo wa mọ̀ ni. Wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí wọn wípé kí wọ́n má ṣe gba ẹ̀bùn lọ́wọ́ ẹnikẹ́ni, pàápàá jùlọ ní àkókò tí wọ́n wà yìí, wípé kódà gan kí wọ́n yẹra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú. Baba, don't take it. Tí wọ́n bá dẹ̀ invite yín sà. And if you are invited, ẹ gbàdúrà kẹ́ tó lọ ẹbí lọ́wọ́. pray and ask God before you go. Baba Adeboye. Baba Adeboye. Ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Ask from God before you step out. Kẹ́ẹ̀dẹ̀ tún wọ́n nu gbogbo àwọn Pentecostal yín. And warn all other Pentecostal churches. Ẹ wọ́n nu wọn gan. Please warn them a lot. Ẹ wọ́n nu wọn gan. Warn them. Ẹ jẹ́ á gbàdúrà. Let us pray. Àwọn ìgbìmọ̀, àwọn tó ń plánù kan burú. The committee who is planning evil thing Lórí bàbá yìí. concerning Badi-G.O. Adeboye Tàbí lórí ìjọ Pentecostal. or upon Pentecostal churches in Tàbí lórí Nigeria Kristẹni. or upon Christians in this Tàbí lórí nation àwọn àgbààgbà Kristẹni. or on the elders among the Christians. Kọ́lọ́n fi kú ṣàwọn. God to use that to catch them one by one. Ó yá ẹ pé Jésù ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí látẹnu ìránṣẹ́ Ọlọ́run fúnra wọn. Kí ni èrò tiyín náà lórí àwọn ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí? Ẹ máa fi èrò tiyín ránṣẹ́ lórí comment section. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ subscribe sórí ìkànnì yìí Pavilion TV fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.